ọmọ mi tóògùn igba ọdún kan. agbágilábàápà àpòmù tó dé àjókòtàgbà tí ọ̀sẹ̀ pè ránṣẹ́ ẹ̀kọ́ ọkọ̀ àyànfẹ́ lẹ́dùnmarè ọba lánú ni máa bẹ òkè ńlá ní ọlọ́run májẹ̀mú ọlọ́run tá a kìkì tá a lè kì tán ọba tá a yìn tá a lè yìn tán náà ni ọlọ́run ọba tó ní gbogbo wákàtí àti ìṣẹ́jú ògo ni fókọ rẹ ní gbogbo ìgbà ọlọ́run ọba ìwọ náà ni ọba ńlá ọba àjíkí o ọba àjíyìn elédùnmarè wọn nìkan ni ẹ wo ẹ jẹ́ ń lọ kọ́lọ́jọ́ bí òní o happy birthday to you àyìndé o ọlámilékan ọmọ mi tóògùn ìgbà ọdún kan ni àṣẹ iṣẹ́ mi àṣẹ ìṣàmọ́dún ọlámilékan o ọmọ mi tóògùn ọlámilékan o ó sì tọ́dún eléyìí o ó sì tẹ̀mí nínú owó o nínú ọláńlá o nínú ìgbéga nínú àìkú baálẹ̀ ọrọ̀ àwọn olówó òkìrè náà ni àwọn ọlọ́lá kìrè náà ni ó jàre ọlámilékan o àyìndé o lọ́lẹ̀ elédùà ẹ̀ níbọ̀ bùrìbùrì ká jíjó ìyà ẹ̀ níbọ̀ tójú ilẹ̀ mọ́lẹ̀ o débi iwájú báyìí lọ́pàá ẹ̀bì tí ń ré sí o iwájú báyìí náà lẹ́ẹ̀mọ́ lọ lọ́lẹ̀ elédùà àyìndé o ọmọ mi tóògùn tójú ògùn lọ ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ ẹkùn ọmọ erin ọmọ ajínajà oògùn ọmọ ewé kan náà ni mo pè igba ewé ló jẹ́ mi lójú ọlọ báwọn lóògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókù kan happy birthday to you àṣẹ iṣẹ́ mi àṣẹ ìṣàmọ́dún tèmi góòdì o olórí ọlámilékan lólómọ ọ̀dọ̀ àgbà bá ń gbọ́kọ̀ mi lébi ó jàre. níṣẹ́ bí kiri náà nílé o ọmọ ewu mírí ọmọ adálẹ̀ gbùrà ṣé bẹ́ẹ̀ náà lọ́mọ ewu mírí ọmọ adálẹ̀ gbèsù gángan ọmọ adálẹ̀ gbèsù ewùrà ọmọ adálẹ̀ gbèsù gángan tẹ́ ẹ̀ wá dalákọ̀ọ́sù àwọn àjẹlẹ́fà tóbi ńlọ́mọ mo ṣàgbàdéwù mírí mo kànkùn lọ́nà ìjìgbò ilẹ̀ o ará kiri ọmọ onílùú gbẹ̀dú ọmọ agúnyẹ́mọdé ọmọ ewu filé hàn mí ọmọ ewu fọ̀nà hàn mí nǹkan ewu òfàbùjá ilé kiri hàn ọmọ akànkúnlé ọmọ akànkún ọ̀nà ìjìgbò lẹ́yìn náà lọ́mọ akànkún olókùn tí ò sí ọmọ asákú máwò máròyìn ọmọ akànkún máwò máròyìn ṣé bẹ́yìn náà lọ́mọ nígbèrin ni èyí àrò olórìṣà kò jẹ́ nǹkan títà mọ́ méje ṣẹbọ lọ́jọ́ gbogbo ṣé bẹ́yìn náà lọ́mọ onígbòrúurú táyòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì kájòjì tó bá wọbẹ̀ ó ti dẹni ẹbọra àjòjì wéréwéré ọ̀nà tirè èyí tí ń pani ó sì jéjì lọ ẹ ǹlẹ́ o ará kiri ọmọ adídòdò gbayì òkìrè wù mí o ẹ bá mú kan kí n mú bọnu àyìndé o ọmọ mi tóògùn happy birthday to you long life and prosperity igba ọdún kan ní àṣẹ iṣẹ́ mi àṣẹ ìṣàmọ́dún. ẹ wá gbọ́ o wọ́n ní iwájú báyìí lójú gúngbẹ́ o àtẹlẹsẹ̀ ní tẹ̀nà ẹ tẹ̀lé ìpẹ́lẹ́ lédùá àṣẹ iṣẹ́ mi àṣẹ ìṣàmọ́dún nọ́mbà níta ló ń kọ́ni ẹjọ́ yẹ pọ́mọ ọ̀dọ̀ àgbà ẹ kọ́ pọ̀ àyànfẹ́ Elédùmarè.